الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. لوري أرى شيخ صالح الفوزان في شيخ أبو عبد الصمد tí wọ́n mẹ́nu bà ó wù mí kí nǹkan kankan fún wa ọ́ kí n plé rẹ̀ kọ́lọ̀ ń jẹ́ kí máìkì lè gbé jáde so ó ní ìbéèrè wọ́n béèrè lọ́wọ́ Sheikh Salih Fawzan wọ́n béèrè pé yakulu sa'il ó ní ìbéèrè pé hunaka man yuqimu multaqayatin da'wiyatan wa muhadaratin èèyàn kan bẹ tó ṣe pé mọ organize bíi seminar báyìí ṣọ́rọ̀ mi yé èèyàn kan bẹ tí máa ṣe fún tí organize seminar wayaqul ó máa wá ń sọ pé innahu la ba'sa an yud'a li ilqa'i al-muhadara ahad al-mubtadi'a pé kò sí nǹkan tó burú a lè pe ìkànnú àwọn oníbídíà kí ó wá sí lecture fún wa. إذا كان لا يدعو إلى بدعته في محاضرته tí ó bá ti ní pèpè lọ sí di bídíà tó ń ṣe níbi muhadara ta fún ṣọ́rọ̀ mi yé nísìn kárí yẹn kan sọ ní bídíà ni àwádẹ́ máa organize seminar bí orí ìta máa ń ṣe markazi sórí béèrè wa ń béèrè lọ́wọ́ Sheikh Fawzan hafizahullahu ta'ala ike yẹn kan bẹ tó ń sọ pé kò sí nǹkan tó burú ń bi kéka pé o ní bídíà sí lecture wa lópin ìgbà tí o bá ti ní ṣe kí tí o ní sọ̀rọ̀ lọ bí bídíà rẹ̀ yakul al-ara sahih wọ́n ní ṣe eléyìí correct al-jawab Sheikh Fawzan wọ́n ní la ma huwa sahih eléyìí correct idha da'awta al-mubtadi'a wa alqa al-muhadarata an-nas yaqbaluna bid'atahu tó bá kò ní bídíà wá sí di programu rẹ̀ tó dẹ̀ ṣe kíni tó deliver lecture rẹ̀ annasu yaqbaluna bid'atahu àwọn yóò gba bídíà rẹ̀ wa yaqulun wọ́n sọ wípé hadha ma fi ba'sun ẹni tó ṣe lecture yìí kò sí problem pẹ̀lú ẹ̀ torí kò sọ̀rọ̀ sí bídíà rẹ̀ ayébẹ̀kọ́ ibi tí ẹni wọ́n ti fà mọ́ nìyẹn wọ́n ní wa yuqallidunahu wa yattabi'unahu wọ́n ṣe kíni wọ́n padà máa kọ́ṣe rẹ̀ wọ́n dẹ̀ máa tẹ̀lé la yajuzu hadha wọ́n ní eléyìí ò ṣe kíni kò tọ́ náà mo ní bí a máa fẹ́ pilẹ̀ mo ṣe tẹ̀fúrí gẹ̀ẹ́ni but يقول السائل هناك من يقيم ملتقيات دعوية ومحاضرات ويقول إنه لا بأس أن يدعى لإلقاء محاضرة أحد المبتدعة إذا كان لا يدعو إلى بدعته في محاضرته يقول هل هذا الأمر صحيح؟ لا ما هو صحيح إذا دعوت المبتدع وألقى محاضرة الناس يقبلون بدعته ويقولون هذا ما في بأس ولا فيه فيقلدونه ويتبعونه لا لا يجوز نعم تربو so inti àwa dólé lórí délé sọgbà tí ẹ̀ka wá sọ pé Sheikh Fawzan bí ẹni pé tí wọ́n ń sọ làwọn bàbá ẹ̀ ń sọ ní ti ṣẹlẹ̀ yìí ta tí bàbá yìí sọ nísìnyí táwa náà sọ pé ẹ má pa àwọn oníbídí àti èdè lecture yín níjà ti sì sọ báyìí torí pọ́n láwọn máa ń fíṣítì Sheikh Fawzan ní Riyadh Sheikh Fawzan ni ẹ má pa oníbídí àti lecture yín ni sọ́dọ̀ táwọn yòó nígbà tán jẹ́ ẹ̀ ń pa àwọn tó gbà pé protest kò sí problem ń gbé a lè ṣe kódà kan náà sọ̀rọ̀ protest ní lecture tó fún wọn ẹ ti fi ìfẹ́ wọn sí ọkàn àwọn èèyàn wọ́n á padà wá wọn lọ sábàdà wá wọn lọ bí tó ti ń ṣe wáàsí wọ́n á padà gbé ọ̀rọ̀ protest yẹn fún wọn. ìta ń sọ eléyìí tán kàwá fún aláṣejù ìta àṣe láti di ọdún bíi mélòó kan nìyí ẹ ti rí wa tá a pé ìkùn wá sí ìgbà yìí kó wá ṣe lecture tẹ̀blígì àti pé wá rí àfi tá a bá mọ̀ pé nìyẹn tẹ̀blígì ló kó àbí kò wá ní. so a ṣe nǹkan yìí
láti di 20 years ní àyẹ̀ṣẹ̀ wa padà ń sin pé a fẹ́ ṣe kí ni àfẹ́ àwọn kan ti kọ́ abá ṣe ń ṣe dáwà ń sin pé ẹ̀ka parapọ̀ ni gbogbo àwọn bàtà ń sọ yìí sí wọn máa ń wọ́n lè gé sí gbogbo àwọn tẹ̀blíìgì ìkwánu ó pọ̀ ní ọdún wọn ṣé wọn rí ni àbí wàrà alákàmàtì má wàrà àhà sani nǹkan ní ìtàn lé ni ká má sọ wá lórúkọ burúkú ni gbogbo ibi tí wọn fẹ́ bú wa kan fi bú àwọn àfa àwọn lọ́hùn ṣùgbọ́n lóhùn pé bóyá àwọn kan ni wọ́n dictate nǹkan máa sọ fún wọn bí báyìí ta ló ń dictate fún wa ni àwọn tá à ń kóòtì náà làwọn àfa ńláńlá là ń kóòtì yìí ẹni à nítorí bá ti discuss níbẹ̀ yẹn wọ́n á discuss ẹ̀ ní ibi báyìí náà irọ́ ni ẹ̀yin lè máa ń ṣe àwọn mítìnì tó mọ̀ ń pa yín pọ̀ èyí tẹ́ lọ ṣe ní Turkey èyí tẹ́ lọ ṣe ní Egypt ẹ̀yin lè ń ṣe àwọn mítìnì yẹn káàkiri ni àdàní kankan burú bí pé ẹ ṣe mítìnì níbọ̀ kí lẹ̀ ń ṣe mítìnì lé lórí so ẹ jẹ́ kí afarabalẹ̀ ká gbọ́ gbogbo àwọn nǹkan yìí ni gbogbo ẹni tó máa ń try láti present wa gẹ́gẹ́ bí aláṣìlò òun gangan fún rẹ̀ lẹ́ni tí ò gbẹ́sìn yé àtọ̀ nǹkan tó yàtọ̀ sí ti àwọn àfáà yìí sọ ọ̀rọ̀ títí ìkwánu náà wà níbẹ̀ tán dídìbò ìlọ́wọ́n lórí nípa ọ̀rọ̀ ìkwánu yìí so kẹ́yìn kankan tó wọn rẹ́ẹ̀sì àwọn issues yìí mọ́ àwọn kan àwọn ìkwánu ṣe ń kúrò àbọ̀ kúrò. أنا رددت على هذا لكن ما يقبلون اللي عليهم ولا أنا رددت على هذا في حين وقلت أنا أتبرأ من منهج الإخوان المسلمين وبينت منهجهم في نفس الرد لكن ما ينكرون اللي عليهم. نعم انت وصو رأي أبو أبي سوني أبيري بي àwọn ìkwá mùsùlùmí ìpè àwọn gbọ́ pé ẹ̀sọ́ pé lára àwọn alùsùnà ni wọ́n ní là ìpè àwọn ti ṣe rọ́dù lórí eléyìí àwọn ṣe rọ́dù lórí eléyìí nígbà tí ọ̀rọ̀ àwọn ẹ̀ jáde tọ́rọ̀ wọn kan bẹ́ẹ̀ tán sọ pé kè lára alùsùnà ni wọ́n àyàn wá bẹ̀ pé agbọ́bá ìbá wọn ní rárá ìpè àwọn ti ṣe rọ́dù lórí kìnìyàn ṣùgbọ́n wọn kì í sọ nǹkan tó bá wà against wọn ìpè wọn spread eléyìí so tàbá tún gbọ́ nínú recording àárí sheikh fawzan náà tún sọ eléyìí o question tó bèèrè lọ́wọ́ ni pé àwọn ìkwá mùsùlùmí sára alùsùnà ni wọ́n lè sọ pé lára alùsùnà ni wọ́n dẹ̀ ní rọ́nà ń pa ipa àwọn ti rọ́dù lórí ọ̀rọ̀ yẹn ṣùgbọ́n wọn ní spread nǹkan tó bá wà against wọn so ní sìkìyàn kan wá wà nàìjíríà nígbà yẹn kó ní sheikh fawzan sọ pé kìíní yìí àsìnà àwọn ìsìlẹ̀ kó ṣe pé wọn mọ gbogbo àwọn nǹkan wọ̀nyí ọ̀ọ́mọ ṣùgbọ́n nǹkan fẹ́ ṣe òun ló mú ọmọ sọ so àwọn ohun ṣaláṣe ju o ní táwọn àfa ìsọ ọ̀nà sọ àwọn díẹ̀díẹ̀ tí wọ́n ti rí pé wọ́n fún àwọn mọ́gìrì wọ́n ní wọn mọ̀jú fàtàwá lọ ẹ̀wá ń bèèrè ẹni tó ní ìwọ̀n mọ̀jú fàtàwá lọ kí ni wọ́n kà òkà òṣùlù fíkì tó kà ṣáwò òkà ni mélòó òṣùlù fíkì tí òṣùlù fíkì mélòó kà ń gbèsè ayé ẹ̀rí ni ẹlòmíì tó rẹkọmẹ́ndì fún gẹ́gẹ́ bí mọ̀kọ́rọ́rù ó lè mọ́ ká jù yìí lọ àmọ́ etí òṣùlù fíkì ń lé mi ni sanawila wa ti ka síra òṣùlù fíkì ilmu òṣùlù fíkì ti abdulwahab khalaf sanawila ti ka so kí ló fẹ́ mọ mú wa ìwọ kàtẹ́ ń kú líyà ní èmi kàtẹ́ ní sanawi so kí ni nǹkan tó fẹ́ mọ mú wa tó ń jẹ́ lójú ni ní tàṣílù ilmi à ń sọlé ẹ má jẹ́ ká tiẹ̀ mọ repeat àwọn question yìí mọ́yìn ó ti ń sìn àwọn ọ̀rọ̀ yìí ó clear dáadáa Allahu a'lam.